ẹ̀túyáyá ẹ̀já lọ kí ẹ̀túyáyá ẹ̀já lọ kí ọmọ Ayẹyẹmí sọdún lónìí ẹ̀túyáyá ẹ̀já lọ kí Kàmọ́rù ń sọdún lónìí o ẹ̀túyáyá ẹ̀já lọ kí Bàtà ń sọdún lónìí ẹ̀túyáyá ẹ̀já lọ kí. Àpèkẹ́ mo tún ti gbèsè mi dé orúkọ ní máa sọ ni àpọ̀jọra sì máa sáwó déètè torí bí àrílà abèrè ń bí àrílà abèrè wò bóbìnrin bá sapẹtẹ mọ́ dé ọkọ rẹ̀ abèrè ìlú Jùmọ̀kẹ́ Àpèkẹ́ òdìlé ẹ̀gbọ́n mi olóríire tí ń sọdún lónìí Kàmọ́rù ọmọ Ayẹyẹmí ní sọdún lónìí Bàtà onífọdún èyí ṣàṣemọ ọmọ Ayẹyẹmí bàbá Ayẹyẹmí junior dákun máa sàmì àṣẹ èmi ó sì wá kí yín fọ́rọ̀ ẹ ní rógún ẹkún láyéláyé ayé òní jẹ́ gbénu kó lò bó bí ẹ̀kọ́ yẹn ẹ̀gbọ́n mi ẹ̀yà ẹ̀ẹ́ta ẹ̀ níyàwó kú àṣẹ̀ṣàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe owó bàbá Islamiyat bàbá Usman dákun máa sàmì àṣẹ onísàlọ́jọ́ òbí rẹ̀ ta bí ọlọ́mọ bàbá ní àrò ó lẹ́jọ́ ọmọ onílẹ̀ ní ọjà àrè òsì oníràn ẹ ọlọ́run ò ní pa ọlẹ́kún ọ̀yá jẹ́ wá gbálẹ̀ àwọn bàbá ẹ̀yìn lọ Ògùn làjà ṣẹ́kẹ́lẹ́ ará àjámọ̀ ọmọ asunkún kó tó perin ìrè ní mògùn ará yìí lágbẹ̀dẹ ọmọ ìyàwó kó tó yarin tìrìntìrìn àgbẹ̀dẹ mi ti rìn lọ́nà ẹ̀ ti rè ọmọ pààrọ̀ ganan kí n kúrìn ìrìn ìrè yín mògùn ará yìí lágbẹ̀dẹ aká tí alágbẹ̀dẹ abẹ mú ṣẹ́kẹ́lẹ́ méje nìrè méje lógún o Ògùn alára ní jàjà o ẹ̀gbọ́n mi ẹ mọ̀ gbó kí àwọn bàbá ẹ̀yìn Ògùn onírè a sì máa jàgbò Ògùn kọ̀lá wọn ajẹ́gbín Ògùn málámálà níjẹ́ kúrú funfun Ògùn onígbàjámọ̀ ń rerí níjẹ́ Ògùn alápàtà ní mùjẹrin ojúmọ́ màmá ní mọ́kọ́mọ́ alápàtà ọmọọmọ pẹran Ògùn gbọ́dọ̀ Ògùn gbọ́dọ̀ ẹja níjẹ́ lémọ̀gùn alágbẹ̀dẹ abẹ́mú ṣẹ́kẹ́lẹ́ ìbá tètè délé ayé ọmọ ẹni mẹ́ta ní bá máa ṣe ìbáṣọmọ ẹlẹ́rìn máa fọ́ ogun ìbáṣọmọ alákàrà máa jẹ wówó ìbáṣọmọ alágbẹ̀dẹ máa dún lójú máa dún lẹ́nu máa sáàgbọ̀n ọ̀sàlẹ̀ wóhùn ẹ̀gbọ́n mi ọmọ Ayẹyẹmí dákun mọ́ gbẹ́sẹ̀ rẹ kò níra má sọ pé ọ̀sà yẹn mọ́sọ̀mọ́ ọ̀páláyẹn ní bàbá rẹ̀ sàyẹn lọ́sọ̀ onílù tí ó jẹ́ èrè àyẹn ọmọ Ayan Agalu amúnijẹun amúniwọ̀ wòròwòrò ọlọ́jà mẹ́rìndínlógún òkú ewúrẹ́ tí fọ́hùn bí èèyàn yùmúyùmú orò máa ké àṣẹ̀ṣàmọ́dún àgàrà Elédùmarè ọba ọ̀yà ọ̀ọ́ta onírogún ẹkún àṣẹ̀ṣàmọ́dún ọdún ayọ̀ láti ìjọ máa ṣe ẹ̀gbọ́n mi Bàtà mọ́ gbẹ́sẹ̀ rẹ kò níra èmi ọmọ bí Kàmọ́rù ti rí lójú ẹlòmíì ọ̀dà mi lójú bí olókun lẹ̀gbọ́n mi rí lójú mi ẹ̀gbọ́n mi Bàtà dùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀ àṣẹ̀ṣàmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni happy birthday to you ní ríhun pé sọnù bí ó ṣe bí ọmọ ọyẹ ẹ̀fọ́ nílùú lẹ́ẹ̀ràn gidi Bàtà ẹ̀fọ́ nílùú lẹ́ẹ̀ràn gidi àyàn Bàtà ò ní jẹ́ pọ̀nmọ́ ẹran náà mọ́ ni ó fi jẹun happy birthday to you èmi Àpèkẹ́.